ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọn yóò sìnkú Allwell o. Àwọn mọ̀lẹ́bí gbajúgbajà òṣèré tíátà ní Allwell Adémọ́lá ti kéde ètò ìsìnkú olóògbé ọ̀hún nínú àtẹ̀jáde kan tí ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí rẹ̀ Múyìwá Adémọ́lá fi síta lórí ìtàkùn ayélujára ló ti jẹ́ kó di mímọ̀ pé ìsìn àṣálẹ́ orin onígbàgbọ́ yóò wáyé ní ọjọ́ 8 oṣù kìíní ọdún yìí nígbà tí títan àbẹ́là yóò tẹ̀lé láago 6 alẹ́ ọjọ́ náà bẹ̀rẹ̀ láti gbàgede LTV lọ sí Ọ̀rẹ́gùn tí wọn yóò sì tún padà sí LTV níbi tí àwọn òṣèré tíátà yóò ti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún un. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ṣe wí, òkú olóògbé Allwell Adémọ́lá ni wọn yóò sin sí ibojì Àtàní Yáàbá nípínlẹ̀ Èkó lọ́jọ́ Friday ọjọ́ 9 oṣù kìíní láago 10 àárọ̀ láti bí tí oníkálukú yóò ti padà sílé. Ẹ ó rántí pé olóògbé Allwell Adémọ́lá ló dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí ní ẹni ọdún 51 níparí ọdún tó kọjá. A gbọ́ pé àìsàn ọkàn ló dédé kì mọ́lẹ̀ wọ́n sì gbé e dé ilé ìwòsàn kan tó dágbére fáyé. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ Allwell Adémọ́lá fún àdúrà àti ìfẹ́ tí wọ́n ní sí nígbà tó wà láyé àti lẹ́yìn tó papòdà.